aláwòye àmọ́ ẹ̀kọ́rẹ́. Oko oríire tóbi oríire náà kò ní ìgbà àbíjẹ́ lágbàdàbà àti lágbára náà. Yọ̀gbàyọ̀gbà ni ó máa dùn. Èyí tó ti dá òní bàjẹ́. Àmì lọ́láwà àìdò. Ọmọ náà tí mo ní Ìbàdàn. Aláwìyé ní àmàdà. Àmàdà òmùkọ́rúká. Arákùnrin ti tẹ̀. Àádọ́ta ọdún ti wára. Kèrè ní kọ́ Pasuma yàrá yìí. Ẹ ṣe gbogbo èèyàn rẹ̀ tẹ́ wá. Ẹ̀yin bí ẹ̀yin wá. Ẹ̀yin alájọṣe ará àdúgbò. Ẹ̀yin èèyàn jákọ́jákọ́. Islamic singers kúlẹ̀lá bàgàmì àlàbí akékèké. Ẹkú àgbọ̀ mi o. Èrò làjọ máa bára wa ṣe. Irú èyí la máa rí. Àjùbọ̀ láìlà àgbàgbà aláàbí fún yín. Long life and prosperity. Ó pé láyé nínú ọlá, nínú ọlá, nínú ìdùnnú, nínú ayọ̀, nínú ire, aláwìyé àmẹ́dà. Wọ́n ń gbàdúrà tí wà lábíọ́lá àgbàgbà ìgbà ìwà tó ṣẹ́. Ẹ̀há wo lẹ bá rọra màdìbà? Ìgbà fóòjì. Orí bímọ wa kúnlẹ̀ àgbàgbà ìgbà àjọkúnlẹ̀. Aláwìyé àjọ àtipẹ́tipẹ́ níbi tòde. Òun lóyà fún àtipẹ́tipẹ́. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kí bọ́lá bá ṣe wá lọ́jọ́ sí. Tó ń gbọ́ nǹkan bí ohun lọ́ba so, kó má bí ohun rẹ̀. Láti mú sí àdúgbò akúnlẹ̀ lábàgàmì àlàbí orin lọ́wọ́. They must 25 years, 30 years ago. Ó mú sọ Alábíọ́lá àgbàgbà. Aláwìyé kú orílẹ̀ lọ́mọ àmàdà. Ọlọ́jọ́ mi kan, balóhùn ò ní dúpẹ́, àwọn ọmọ rẹ̀, ọlọ́wọ́ ò ní yàtọ̀. Ọlọ́jọ́ mi kan o, àbẹ́, ọlọ́jọ́ mi kan, balóhùn ò ní dúpẹ́, àwọn ọmọ rẹ̀, ọlọ́wọ́ ò ní yàtọ̀. Ìjó ọ̀pẹ́ ló tẹ̀sọ̀dọ̀, ìdájọ́ wọn jò. Owó ọ̀pẹ́ ló tẹ̀sọ̀dọ̀, ìdájọ́ wọn náà. Ẹ̀ṣọ́ tẹ̀wá everybody ẹ̀ṣọ́ kan. Aláwìyé àmàdà. Máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Ìdí ọlọ́wọ́n bá ṣeré dé. Ilé dé kúnlé lábàgàmì àlàbí ó tọ́pẹ́ gan ni. Ọpẹ́ ló dá Aláwìyé ní àmàdà. Òun láti dúpẹ́. Àwòrán ìbáyọ̀ máa ṣe ojúmọ́ tó tọ́pẹ́ lọ́wọ́ pàṣẹ.
dáadáa sí ká ọmọ ni. ọmọ máyé kún ọ̀fun sí ìyàn ẹgbẹ́ ní máa ṣá arábàmí wá òbíṣà gbọ́lá. olórí ọmọba akílẹ̀ ṣubúlá bátábátá ọ̀gá bẹ́ẹ̀ ní káàlẹ́ ẹgbẹ́ ní máa ṣá àìdí arábàmí ọkọ̀ oríire ọlọ́ọ̀bá ló bá tó. Onígbọ́lá náà lọ́wọ́ ẹ̀ o, aláwìyé ní àmàdà, àmàdà ẹ̀fọ́ láwìyé.